ara ni mo jẹ́ lórúkọ ayé èrò ni mo sọ lórúkọ àwọn ìyá mi òṣòro mọ̀nìfíà agẹrẹgẹrẹ ni mọ̀ọ́rùn lórúkọ àwọn ògbóni bí mo ṣe wá bọ̀ lónìí ikú pa ọ́ lónìí ló gbọ́jọ́ kú rẹ̀ bẹ́ẹ̀ mo sọ fún ọ bẹ́ẹ̀ mo sọ. ẹbí bọ́ọ̀lù wọn Digboluja ikú lẹ́bi Alade pa. ìwọ. ọmọ mọ rẹ wá. àwọn tó ń lọ wọ́n sọ fún ọ ni. àwọn akọni ní ìlú yìí akọni bẹ́ẹ̀ ẹbí Alade kì í mọ àwọn jáde. irọ́ lọ gbá tó o bá ń pa wọn lẹ́wọ̀rọ̀ o ò lè pè mí o ò lè rí pa torí pé mo mọ̀rúkọ kú o ò lè pa mí kú ò ní pa mí lẹ́wọ̀rọ̀ torí agbáyé mọ̀rẹ́ fẹ́ tẹ lórúkọ kú àrùn abasọ́mọ̀ làbúrà sùn lórúkọ àrùn mo mọ̀rúkọ ọ̀sàsí kò sí tí ó fi ṣe mí ikú parí jẹmọ́sẹ̀. ara rẹ eré kí ó dáná bá wa. òun ọ̀bọ sẹ́lẹ̀. ẹlẹ́jọ̀ wá bá wa ìwọ́n tó mọ̀ dáná lẹ̀. èyí ló lọ pa. níwájú mi Alade. bẹ́ẹ̀ mo sọ fún ọ bẹ́ẹ̀ mo sọ fún ọ. ikú ayé o. n ò bọ mú lé. inú wọn ò mọ. bí ọfíìsì mi náà lọ funfun mi ò bẹ lọ́wọ́ tó fún ọdẹ adéjìtì wájú wà pẹ̀lú oníkọ́mẹ́kùn méjì mo ti fún káwọn ilé ìlú yẹn gbẹ́m. jẹ́nu ẹ sọ̀rọ̀ Oòduà Ọlọ́tun Ọbàtálá Basọ̀run Àjàká Ajẹgẹtẹ́rẹ́ Ẹ̀kúnfọ̀ Ọ̀rọ̀yàn ogún ọjọ́ sọ̀tọ́lá báyìí bẹ̀rẹ̀ ẹnìkan ìságijì ló gbẹ nìkan tàdà ló ti rú ara ló pa. pápá ẹnìkan torí wẹ́rẹ́ kò kọ́. ọ̀yà pálásẹ. bọ́ọ̀lù rẹ̀ kẹ́jẹ̀ gbẹ lára ẹ̀. lára ta ni. ilẹ̀. ó gbẹ tì. pẹ́lẹ́. ó gbẹ tì. kí ni tó ṣe ọ́. àwọn ẹjọ́ jẹ́ kọ́ ọ̀bùn rẹ̀ dàgẹ́lẹ́ kí ló ṣe láyé. kí ni àwọn ọmọ ìrí. kí ni sẹ́yìn rọ wèrè ń sí ọ ni. sírarọ ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ tatu. bẹ́ẹ̀ni kò yí ọ ni. ọmúra mi wá. mo múra rẹ wá. ọmúra mi wá. bẹ́ẹ̀ni mo sọ fún ọ. ẹbí Alade. ọmọ pé bọ́mọdé bá dárí sapá apá máa pa ni. bọ́mọdé dárí sọ̀rọ̀ oko ìrókò kò. bọ́mọdé rẹ dárí sorúrù oko láti rùkú rẹ wálé. oko ńlá ní sálàǹgbá gbèsè. òjijì la gbọ́kú aró. òjijì la fọwọ́. òjijì la gbọ́kú rẹ ní ìlónì. lẹ́bi Alade. bẹ́ẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. bẹ́ẹ̀ mo sọ fún ọ. ọkàn mi lẹ́wọ̀. níwọ. ọkàn mi lẹ́wọ̀. níwọ. asẹsẹ bẹ́ẹ̀ mo sọ fún ọ mo dúró tí ọ ni. àrífẹ́ ta ni. mo pààyàn oníkọ́mọ́kù. ó kú olórí àlefa yìí lónìí. lẹ́bi Alade. ikú ni ó gbẹ kó mẹ. ọba àgbáyé lèmi Alade jẹ. ìwọ dà. èsù ló ládé orí mi. ìwọ ń dà. adé àgbáyé ló ń bẹ lórí èmi Alade. adé ń dà. adé òun ẹni. ó yẹ pitú fún mi kó jẹ́ ń rí. ó yẹ. dáná ogun fún mi kó jẹ́ ń bọ̀ ya. tó bá yẹ pé tó ọwọ́ mi ni. iye kí ni ṣe rẹ. wọ́n ti ibi pẹlẹbẹ wọ́n fi mọ́ lẹ́jẹ̀ fún ọ. níbo. ikú o. níbo fúta ni. ikú o. fúta ni. tó o bá lọ kọ̀kọ́ dẹ́. fúta ni. ikú o. ẹ kẹ́kọ̀ọ́. ìwọ mọ̀ pé bó o bá ròdò mo fẹ́ kó o bọ̀. ìwọ níwọ. ilé o. alábọ̀ká. kí ni. pété ọwọ́ rẹ jẹ́ rí ọ. pété ọwọ́ rẹ jẹ́ rí ọ. ìwọ mọ̀ pé. níta ni mi. kí ni.